Àbẹ̀kẹ́ Adé mọ̀mọ́ kú ọdún. Akanni Akewi ló wá létí gbọ̀yìn. Báwọn ọ̀rẹ́ rẹ̀ bá láwọn ò mọ̀ mí, Akanni Akewi Agbaye ṣá lórúkọ tèmi ń jẹ́. Mo fẹ́ wá kí àbúrò mi àrídùnnú mi ni. Ìdùnnú ayé mi ṣá ni kí n mọ̀ tukú jẹ́. Àbẹ̀kẹ́ Adé dákun mọ́ dágọ́jọgọ́jọ ní ọdún ẹ̀ lóde. Èmi Akanni fẹ́ láhùn lónìí, mo fi bá fẹ́lẹ́dùà ọba dáníwáyé. Afẹ́fẹ́ lẹ́lẹ́ mo ní ọmọ gbóhùn mi ròkun ni. Fúfú lẹ́lẹ́ mo pẹ́ ọmọ gbóhùn mi rọ̀ṣà o. Ó wá délé ọpẹ́ yẹmí ọmọ lọ́jọ́ bí òní o. Àbẹ̀kẹ́ Adé àrídùnnú Akanni Akewi Agbaye. Ilé ló bá wà ní wòde, ẹ̀yìnkùlé ló bá wà ní wọ̀dẹ̀, o yàrá ló bá wà ní wọ̀ kankan lé. N ò porí rẹ̀ síkú, bẹ́ẹ̀ ni n ò porí rẹ̀ ṣàìdá. Mi bọ́jọ́ bí rẹ̀ tó dé náà ni mo ṣe ń porí rẹ̀. Mo ní kí n lè bá ọ dénú ní àwọn bàbá rẹ̀ ni. Mo pé kí n lè bá ọ dénú gádé ní àwọn bàbá tí wọ́n gbé bí ọ̀hún lọ́mọ gangan ni. Mẹ́bí wọ́n lọ́mọ wọn nílọrin Afonja. Ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣe mọ́. Lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Àbẹ̀kẹ́ Adé ọmọ dára ó dẹjọ́ o. Àmọ́lẹ́wà arẹwà obìnrin ni. Abẹ́yìn funfun ní gbogbo ẹnu, ẹlẹ́yinjú ẹgẹ́, ẹlẹ́sẹ̀ oge. Àhápọ́nbẹ́pọ̀ rẹ̀ àwòtún obìnrin ni. Àmọ́ lára, àmọ́ bí ọjọ́, àmọ́ bí òyìnbó. Àbẹ̀kẹ́ ṣàlàdára mọ́ fìtì para ṣe. Ẹwà rẹ̀ ò ní ṣá, bẹ́ẹ̀ ni ẹwà rẹ̀ ò ní tí. Láṣẹ Elédùmarè ọba. Òhòrè gangan Àkànkẹ́ Adé lóní wá mọ́ kí ọ lóní gbèjègbèjọ wípé òkú ọdún ó lò sí kó àṣeyẹ ni. Iṣẹ́ rẹ̀ ò wá ní dojúrò, wà á mọ̀ ríṣe ni. Àìsàn wá ní kán ọ, Ọlọ́run ọba mi òkú ní jẹ́ òkánjú kú. Àwọn òbí rẹ̀ máa jèrè rẹ̀ ni, ìwọ náà máa jèrè ara rẹ̀. Wọn ò kú ní mọ̀sáré rẹ̀, àjò ló wà wá kéré òkòdélé. Ò ní parẹ́ ṣáájú, bẹ́ẹ̀ ni wọn ò ní rúkú rẹ̀ wálé. Láṣẹ Elédùmarè ọba. Ìlọ́wọ́ adélé àwọn bàbá rẹ̀. Olúwa ṣì ń dára já ilé o. Olórí eléníyàn dákun jẹ́ ń bá ọ dénú gádé ní àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Mẹ́bí wọn lọ́mọ lórin Afonja inú dùn juyọ̀ tí ń jẹ́ mọ́rìnlé wá. Abílédè sóni àtàrà lè ọ̀yún. Mẹ́bí wọn lọ́mọ rílé onípẹ̀tẹ́ tí máa ń sọ̀rọ̀ mi àìdè òpó láyà ju aṣọ lè dìdì àwọ̀. Mo lẹ́ni Afonja bá kúwó kan nílọrin òkú kéré yára. Sàó lọ́tún àmọ́yọ̀ lọ sí o. Ọmọ akéwú bẹ̀rù ni ọmọ ṣàdúrà gbọ́rẹ̀. Mẹ́bí wọn lọ́mọ òpó kọ̀rọ̀ bí tí èyí tí ń bẹ̀ lálẹ́dẹ̀ ọ̀yún. Mẹ́bí wọn lọ́mọ òpó kọ̀rọ̀ bí tí èyí tí ń bẹ̀ lálẹ́dẹ̀ ọ̀yún. Òpó gbọ̀ràn bàbá yín ní àpọ̀jù rẹ̀ síná. Iná tí ó gbọ̀ràn bàbá yín ní àpọ̀jù rẹ̀ sómi. Omi tí ó gbọ̀ràn ṣe bóun náà fi pọ̀ tító lé. Àhọ́ tító lé wá ń kọ́ o. Ṣé bóun náà gbé fọmọ tó bú nílé Afonja. Ọmọ wo ló bú nílé Afonja. Wọn kò jọ ọmọ ilé wa sóògùn ni. Ogun l'Afonja lọ tí ó wálé mọ́ ló fi lọ tẹ̀lú Ìlọrin dúró. Náà fi ń pè Ìlọrin Afonja ní ẹnu dùn jùyọ. Bàbá yín ló kúkú fowó ra adìyẹ yé gbà, adìyẹ pagbá. Ọmọ ọmọ ilé wa sọ pé adìyẹ ò pọmọ re. Wọ́n gbá adìyẹ táwọn fowó ra wó. Àwòyẹ méjì ó pọ̀ kan. Wọ́n gbáwó ta, wọ́n fowó rọ̀ bọ̀. Ọ̀bọ ń lóṣù, wọ́n gbọ́bọ̀ ta, wọ́n fowó rajá. Ajá ń jẹ mí, wọ́n gbájá ta, wọ́n fowó rọ̀ yún. Bàbá yín ní pé kọ́yìn ogun yan, ọ̀yún sọ pé òun mọ̀yán ogun. Bàbá yín ní pé kọ́yìn òrùka, ọ̀yún sọ pé òun mọ̀ káàró. Ọ̀rọ̀ ní bàbá yín sọ sọ́yún tó fi dòdò tí ń sàn lọ́jọ́ ìjọsí. Náà fi ń para Ìlọrin, èrò Ìlọrin, ọmọdé Ìlọrin, àgbà Ìlọrin. Bẹ́ẹ̀ bá ti dọ́yún ẹ̀bù ó mú, bẹ́ẹ̀ bá ti dọ́yún ẹ̀bù ó wẹ̀. Torí ẹrú bàbá yín lódòdó. Yé Àbẹ̀kẹ́ ó ẹrú bàbá yín lódòdó tí ń sàn lọ́jọ́ ìjọsí. Mo ló ti ṣọdún èyí náà kó lè dákun kó jẹ́ òṣè mí sí. Ǹjẹ́ tó bá ní ta ní nǹkan ewì kí ọlá tẹ̀ kan. Mọ̀ pé Adésínà lèmi ń jẹ́. Adébọ́lá ìtara ìfẹ́ Akanni Akewi Agbaye.
tèmi.